Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Somebody shout a bigger hallelujah. Hallelujah. People of God, we welcome you to another Sunday service in His presence. Welcome to CNS Church of Zion, Mustard Seed Chapel. Join us as we worship the Almighty God. Wherever you are, let us be in prayer mode. Let us be in worship mode. Let us come together to exalt His holy name. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó gbogbo ayé. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Ó ti lè máa kọ orin yẹn tẹ́lẹ̀ rí, ṣùgbọ́n láàárọ̀ yìí tó fẹ́ kọ yìí, mo fẹ́ kó dá ọkàn rẹ padà. Ẹni tó ń sọ orúkọ rẹ̀, Bíbélì ní a fi orúkọ kan fún ní tó ju gbogbo orúkọ lọ. Ẹni orúkọ Jésù kí gbogbo ẹkún kó máa wólẹ̀, àti àwọn tí ń bẹ ní òkè àti àwọn tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀, àti pé gbogbo àwọn tó jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa, àwọn ni yóò wọ ibi ìsinmi rẹ̀. Mo fẹ́ kí o pe orúkọ rẹ̀ dáadáa. Jẹ́ ká gbóhùn apọ̀ láti yìn lógo. Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Darapọ̀ mọ́ wa láti pe orúkọ rẹ̀. Ó sọ nínú ìwé Dáfídì, ó ní òun yóò pe orúkọ mi, èmi yóò sì dá a ní òun. Ẹ̀mí gígùn ni èmi yóò fi tẹ́ ní ọrùn, èmi yóò sì fi ìgbàlà mi hàn. Òun yóò pe orúkọ mi, èmi yóò sì dá a lóhùn. Ó dá mi lójú ẹni ṣàmì mẹ́ta yìí. Bí o ṣe ń porúkọ rẹ̀ láàárọ̀ yìí, ọ̀run máa dá ẹ lóhùn. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ jẹ́ ká gbé orúkọ rẹ̀. Ẹ jẹ́ ká kọrin yìí sí orúkọ rẹ̀. Ó ti lè máa kọrin yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n Ọlọ́run dúró sórí orin yẹn lákòókò yìí báyìí. Ẹ jẹ́ ká fi gbogbo ipá tí ń bẹ nínú wa ká fi yìn lógo fún ẹnìkan ṣoṣo tí ń ṣe wọ́n lá, nítorí tí àánú rẹ̀ dúró láláì. Yes, Lord. Ó yá Olúwa, Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ ti níyì tó ní gbogbo ayé. Orúkọ rẹ̀ ti níyì tó. Bẹ̀rẹ̀ sí ní yin Ọlọ́run níbikíbi tó bá wà báyìí. Máa dúpẹ́ fún adániwáyé. Máa dúpẹ́ fún ọba àwọn ọba. Máa yìn lógo. Ọba tó ti wà kí ayé kó tó wà.
ọba tó máa wà ní ìgbà tí ayé ò ní sí mọ́. Ògbóhun tó sọ nínú ìwé òwe ni ní 23 lọ́hùn. Ó ní a ti yàn mí láti ayérayé, láti ìpilẹ̀ṣẹ̀, tàbí kí ayé kí ó tó wà. Nígbà tí ọ̀gbun kò sí, a ti bí mi. Nígbà tí kò sí orísun tó kún fún omi púpọ̀, a ti bí mi. Kí a tó fi ìdí àwọn òkè ńlá sọlẹ̀, ṣáájú àwọn òkè ńlá, a ti bí mi. Nígbà tí a kò tí ì dá ayé, tàbí pẹ̀tẹ́lẹ̀, tàbí orí erùpẹ̀ ayé, a ti bí mi. Nígbà tí ó ṣe ìpìlẹ̀ àwọn ọ̀run, èmi wà níbẹ̀. Nígbà tí ó fi òṣùwọ̀n àyíká lé ojú ọ̀gbun, nígbà tí ó sọ ohun sábà lọ́dọ̀ sí òkè, nígbà tó fi agbára fún orísun omi mú, nígbà tó fi àṣẹ fún òkun, tó kó omi rẹ̀, tó sì kó kọjá sí ẹnu rẹ̀, àti òfin fún ìpìlẹ̀ ayé. Ní ìgbà náà, ó ní ẹ̀mí wà ní ọ̀dọ̀ bàbá gẹ́gẹ́ bí oníṣẹ́. Bó bá mọ̀ wípé ẹni tí a sọ nípa rẹ̀, ó ti wà, òkè àtó wà, òun lẹni tó wà, kí ayé tó wà, òun lẹni tó máa wà. Nígbà tí ayé kò sí mọ́, ẹ pé orúkọ Olúwa, Olúwa wa, orúkọ rẹ̀ tí nìyí. Alààyè ni kó sọ̀rọ̀, alààyè ni kó sọ̀rọ̀. Níbo Olúwa fẹ́ gbọ́ rẹ̀ láàárọ̀ yìí. Gbogbo ayé orúkọ rẹ̀ tí nìyí tó. Torí ká tó dá ayé o, lẹ́yìn tí wá. Ká tó dá ọ̀run, lẹ́yìn tí ń jọba. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́. Ìwọ ni Ọlọ́run Elédùmarè, ọba ògo. Ìwọ ni Ọlọ́run àwíbáyẹ̀wò, alágbára. Òṣùbà, òṣùbà rẹ̀ alágbára ìyàgò. Òṣùbà rẹ̀ ọba tá ò rí, tá a rí ọwọ́ rẹ̀. Òṣùbà rẹ̀ o. Máa yìn lẹ́gọ̀ọ́ níbi tó wà. Àrí ìró àlá Ọlọ́run wa. Ọba tá ò rí, tá a rí iṣẹ́ ọwọ́ rẹ̀. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ọjọ́ kẹfà ló ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Bóyá iṣẹ́ ọwọ́ rẹ̀ ń gbọ́ mi níbikíbi tó o bá wà. Gbogbo iṣẹ́ ọwọ́ Ọlọ́run ó yá bẹ̀rẹ̀ sí ní yìn lógo. Igi gbóyin Olúwa kò dúró. Iṣẹ́ ọwọ́ rẹ̀ ọjọ́ kẹfà tó fi jọba lórí ohun gbogbo tó dá. Bẹ̀rẹ̀ sí ní yìn níbi tó wà. Máa gbé Ọlọ́run ga. Máa gbé Ọlọ́run ga. Máa dúpẹ́ fún. Máa dúpẹ́ fún. Máa ṣe lọ́ba. Máa ṣe lọ́ba. Ẹ ṣe lọ́ba yín máa ta. Tí pè ní pẹ́pẹ́rẹ́. Ẹ kí ẹni tó dá ilá. Ṣe lọ́ba wọ́n ọba. Máa yí lógo, máa ṣe lọ́ba. Ẹ ṣe lọ́ba yín máa ta. Ẹ ṣe lọ́ba ẹ̀yin màtá tí pè ní pẹ́pẹ́rẹ́. Gbogbo ìdílé Jésè ga ṣe lọ́ba àwọn ọba. Gbogbo ìdílé Jésè ga
ṣe ọba ọba máa júbà rẹ̀. Yes, Lord. Ẹ̀wá ká lọ júbà rẹ̀. Máa yín lọ́gọ́ níbi tó wà. Ṣé máa júbà rẹ̀? Máa dúpẹ́ fún. Ẹ̀wá ká lọ júbà rẹ̀. Ẹ̀wá ká lọ júbà tí ó lò á. Oh Lord, thank you, Father. Thank you, Father. Thank you, Father. Bó o bá bẹ̀rù Ọlọ́run kò yín lógo báyìí, ìlàjà kọrin kan. Ọlọ́run dọ̀run ó dá ayé. Ọlọ́run dọ́kun ó dọ́sà o. Ẹni rí iṣẹ́ Ọlọ́run tí kò bẹ̀rù o. Àpá fẹ́ para rẹ̀ èèmà o. Ẹni rí iṣẹ́ Ọlọ́run tí kò bẹ̀rù. Àpá ni ó fẹ́ para ẹ̀ láìmọ̀. Dáfídì ní aṣiwèrè mú ní ọkàn rẹ̀ pé Ọlọ́run kò sí. Ọlọ́run dọ̀run ó dá ayé. Ọlọ́run dókun dọ̀sà. Ọlọ́run dókun dọ̀sà ooo. Ẹni ríṣẹ́ Ọlọ́run tí kò bẹ̀rù nǹkan. Ọlọ́run ríṣẹ́ Ọlọ́run jẹ́ bẹ̀rù ooo. Àpá fẹ́ para rẹ̀ èèmà ẹni ríṣẹ́ Ọlọ́run jẹ́ bẹ̀rù ooo. Àpá fẹ́ para rẹ̀ èèmà ooo. Mo mọ̀ pé kì í ṣàpá. Òun náà ló ṣe pẹ̀lú àwọn tó yìn. Báyìí kò ní fún Ọlọ́run wa lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Àdúrà kan ṣoṣo ni mo fẹ́ kó gbà láàárọ̀ yìí. Pé Olúwa Ọlọ́run ọjọ́ ìsinmi. Ọlọ́run ọjọ́ ìsinmi. Bíbélì kan kọ lẹ́tà ó ní lópin ọjọ́ ọ̀sẹ̀ bí ilẹ̀ ọjọ́ ìsinmi ṣe bẹ̀rẹ̀ sí ní mọ́. Màríà àti Màríà kejì wọ́n wá sí ibojì. Wọ́n wá sí ibojì. Wọ́n wá Jésù Kristi wá. Èrò ọkàn wọn ni pé wọ́n máa bá Jésù ní ibojì. Ṣùgbọ́n Bíbélì tí a kà ó fi yé mi pé ní ìgbà tí wọ́n dé ibojì láti wá Jésù Kristi, wọn ò bá Jésù ní ibi tí wọ́n fi sílẹ̀ sí. Àwọn ọkùnrin aláṣọ àlà méjì ni wọ́n bá. Wọ́n wá ń ṣe rọ́ọ̀rọ́ọ̀ káàkiri. Àwọn áńgẹ́lì náà sì wí fún wọn pé ẹ̀yin ènìyàn yìí tá lẹ̀ ń béèrè. Wọ́n ní àwọn ń wá Jésù. Áńgẹ́lì yẹn sọ gbólóhùn kan. Wọ́n ní èṣe tí ẹ fi ń wá àlàyé láàrin àwọn òkú. Mo fẹ́ kó gbàdúrà. Òótọ́ àlàyé ni ọ́, ṣùgbọ́n wọ́n ti sọ ẹ́ di òkú ààyè. Àwọn kankan bẹ tí ayé ti sọ di òkú nínú ayé rẹ̀. Àwọn kankan wà tó ń jà ọ́ lógun tí ó fi dàbí òkú láàrin àwọn àlàyé. Àwọn ogun kan ń dojú kọ tó ò fi lè ṣe ohun tí ẹgbẹ́ ń ṣe. Ó fẹ́ porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ohun tí a sọ mí di òkú sí wọ́n sọ ìgbéyàwó ẹlòmíràn di òkú. Wọ́n sọ iṣẹ́ ẹlòmíràn di òkú. Wọ́n ti pa ọmọ ẹlòmíràn kò gbọ́ràn sí òbí rẹ̀ lẹ́nu. Wọ́n sọ dòkú ni. Ìyàwó ẹlòmíràn wọ́n ti sọ di òkú sí ọkọ rẹ̀. Ṣe ló máa ń rùn sí ọkọ rẹ̀. Wọ́n ti sọ ọkọ mìíràn di òkú sí aya rẹ̀. Kò sí ohun tó ṣe tó lè tẹ́ lọ́rùn. Gbọ́ mi dáadáa. Èéṣì tí ẹ fi ń wá àlàyé láàrin àwọn òkú. Èyí ni pé àlàyé ò kì í bẹ láàrin àwọn òkú. A ó gbóhùn àdúrà sọ. Ohun gbogbo tí ń bẹ nínú ayé mi tó yẹ kó máa jẹ́ àlàyé tí ayé sọ di òkú. Bíbélì sọ pé wákàtí náà ń bọ̀ wá, ó dé tán nísinsìnyí nígbà tí àwọn òkú yóò gbóhùn ọmọ Ọlọ́run. Ọkàn tó bá gbọ́ yóò sì yè. A ó pariwo orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo tí ń
bẹ nínú ayé mi tí ayé sọ di òkú, Ọlọ́run ọjọ́ ìsinmi o, ó yẹ ẹ̀mí sí ẹ sọ di alààyè. Àdúrà orúkọ Jésù, orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ọjọ́ ìsinmi o, gbogbo ohun tí ó yẹ kó máa mí nínú ayé mi, èyí tí ayé sọ di òkú, ó yẹ ẹ̀mí yẹwọ́. Máa gbàdúrà, máa gbàdúrà, máa gbàdúrà, kì máa gbàdúrà. Mi sinmi Olúwa, mi sinmi. Bá gbàdúrà yẹn dáadáa o. Mi sinmi Olúwa, mi sinmi. Mi sinmi Olúwa, mi sinmi. Gbà tó bá rẹ̀ ọkàn mi tán. Mi sinmi Olúwa, mi sinmi. Mi sinmi Olúwa, mi sinmi. Mi sinmi Olúwa, mi sinmi. Kí o tó rẹ̀ ọkàn mi tán. Gbàdúrà Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Orúkọ Jésù. Àmín. Orúkọ Jésù. Àmín. Agbára ẹ̀jẹ̀ Jésù. Àmín. Bàbá, gba ọpẹ́ wa. Àmín Jésù. Láàárọ̀ yìí ẹ gba ìyìn wa. Àmín. A ti júbà orúkọ ńlá yín. A yìn yín lógo, a ò kí ń yìn yín kẹ́ má gún à. Bàbá, torí pé a ti yìn yín, ó yá jẹ́ balógun ọkọ̀ yìí láàárọ̀ yìí. A dúpẹ́ pé ẹ ti gún wà láàrin wa. Mo mọ̀ pé ẹ ò kí ń gún wà lásán láì fi ṣe ìyanu hàn. Ẹ ò kí ń wá láì jẹ́ pé ẹ fi àmì hàn. Bàbá, fún gbogbo ẹni ṣàmì nílé lóko ní ìrìn àjò àti ní iyì, Ọlọ́run iṣẹ́ àmì ìyanu rẹ kó farahàn láyé wọn. Akiri ṣoore, ẹ kọjá níbi tí wọ́n ti ń ṣòkú obìnrin opó ọmọ Náínì. Ẹ fọwọ́ tó aga pósínà àwọn tó ń rò dákẹ́jẹ́. Òkú sì gbóhùn ọmọ Ọlọ́run, ó dìde lórí ẹsẹ̀ rẹ̀. Gbogbo ẹni gbóhùn mi láàárọ̀ yìí, bàbá rí ohun tí ayé sọ di òkú nínú iṣan, nínú omi, nínú ẹ̀jẹ̀ rẹ̀, ó yá máa gbọ́ ọ̀rọ̀ Olúwa bẹ́ẹ̀. Ọ̀rọ̀ sọ pé ẹ̀yin egungun gbígbẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Tó bá rí bẹ́ẹ̀, mo ké sí yín láàárọ̀ yìí, ọ̀rọ̀ ìyè, ọ̀rọ̀ ìmísí, ọ̀rọ̀ ìgbédìde, ó yá ó wọnú ayé yín lọ bẹ́ẹ̀. Láti òní lọ, ó yá lọ ṣe rere. Mo gbà ládùúrà, Ọlọ́run ọjọ́ ìsinmi yóò fún ọkàn rẹ ní ìsinmi. Ìpòrúru ọkàn tó ń da ọkàn rẹ láàmú láti òní lọ, Ọlọ́run ọba ọlọ́jọ́ ìsinmi yóò fi ọkàn rẹ balẹ̀. Nínú ọ̀rọ̀ ẹ darí ohùn wa, a ó yìn ọ́ dalẹ́. Ògo ni fún orúkọ yín, Jésù Olúwa wa. Bá mi kọrin kí n tó sáwọnú ọ̀rọ̀. Máa ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ jù àmúre rẹ̀ sọnù. Máa ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ bá ìpín ẹ̀mí jẹ́. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ ju àmùrè rẹ sọnù. Àmùrè túmọ̀ sí ìgbáradì ẹ̀mí mímọ́ agbára. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ bà ìpín ẹ̀mí jẹ́. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ ju àmùrè rẹ sọnù. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ bà ìpín ẹ̀mí jẹ́ o, bà ìpín ẹ̀mí jẹ́. Inú orin yẹn ni ọ̀rọ̀ yìí ti jáde. Kò sí òtítọ́ nínú ọ̀rọ̀ Mámọ́nì, àwòrán Késárì ní ṣe. Kò sí òtítọ́ nínú ọ̀rọ̀ Mámọ́nì, àwòrán Késárì ní ṣe. Ẹni bá gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Mámọ́nì yóò di ọmọ Késárì. Àlóore o, ẹni bá gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Mámọ́nì
yóò bí ọmọ Késárì. Mámọ́nì mú bàbá ṣèké sí ọmọ rẹ̀, ó mú ọmọ ṣèké sí bàbá. Mámọ́nì o, Mámọ́nì mú bàbá ṣèké sí ọmọ rẹ̀, ó mú ọmọ ṣèké sí bàbá, ó mú ọmọ ṣèké sí bàbá. Má gbàgbé Anani àti Sáfírà, ó mú tọkọtaya ṣègbé lọ́jọ́ kan, àwòrán Késárì ikú ni. Alóore o, ó mú tọkọtaya ṣègbé lọ́jọ́ kan, àwòrán Késárì ikú ni. Àwòrán Késárì ikú ni. Ìránṣẹ́ kan kò lè sí bàbá méjì, bẹ́ẹ̀ ni Ẹ̀mí Mímọ́ sọ. Ìránṣẹ́ kan kò lè sí bàbá méjì, bẹ́ẹ̀ l'Ẹ̀mí Mímọ́ sọ. Bẹ́ẹ̀ ni Ẹ̀mí Mímọ́ sọ. A kò lè sí Ọlọ́run pẹ̀lú Mámọ́nì. Ẹ gba ọ̀rọ̀ yìí rò ìjọ. Alóore, a kò lè sí Ọlọ́run pẹ̀lú Mámọ́nì. Ẹ gba ọ̀rọ̀ yìí rò ìjọ. Amen somebody. Amen. Orin yẹn ni mo fi wàásù fún wa ní àárọ̀ yìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ bàbá lórí onílé àti àlejò, lórí ìjọ ènìyàn, lórí olórí àti ọmọlẹ́yìn, lórí gbogbo tí èyí tí ó ń gbọ́ wa. Lórúkọ Jésù, ọ̀run kó gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ ìmọ̀ sí ọ ní kúkúrú, àkórí ọ̀rọ̀ náà mo pè ní kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Amen. Kí ni mo ṣe yìí? Kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Máa tún kọ́ bá sún àwọn orin yẹn dáadáa kó o tún gbọ́. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ ju àmùrè rẹ sọnù kì. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ bà ìpín ẹ̀mí jẹ́. Àkórí náà ní kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ ju àmùrè rẹ sọnù. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ bà ìpín ẹ̀mí jẹ́ o, bà ìpín ẹ̀mí jẹ́. Mo ṣe máa ní dídùn yẹn fún bí ìṣẹ́jú márùn-ún. Gbọ́ mi ẹ̀yin ènìyàn mímọ́, kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Ta la ń pè ní Ísọ̀? Ísọ̀ jẹ́ àkọ́bí ọmọ fún Ísákì. Ísọ̀ ni ó yẹ kó jogún májẹ̀mú àti ìlérí Ábúráhámù, èyí tí Ọlọ́run ṣe ìlérí fún ìrandíran. Olúwa sọ fún Ábúráhámù ní 12, jáde kúrò ní ilẹ̀ rẹ, jáde kúrò ní ilé bàbá rẹ sí ilẹ̀ kan tí èmi yóò fi hàn ọ́. Ní ìkóríta kan mú Ábúráhámù wojú ọ̀run, ó rí àwọn ìràwọ̀ tí a ò lè kà níye. Adá Ábúráhámù padà síbi iyanrìn etí òkun, ó rí pé òun ò lè kà níye. Olúwa ní bẹ́ẹ̀ ni ìbùkún àwọn ọmọ rẹ, rọmọdọ́mọ rẹ yóò di rí. Ọlọ́run sì bùkún Ísákì. Lórí Ísákì, ó yẹ kí gbogbo ìbùkún Ábúráhámù kó padà sí orí Ísọ̀. Ṣùgbọ́n mo bá ọ sọ̀rọ̀ láàárọ̀ yìí, kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ ju àmùrè rẹ sọnù. Ísọ̀ ju àmùrè rẹ sọnù. Dáfídì sọ pé okùn títa ti bọ́ sí ọ̀dọ̀ mi ní ibi dáradára, ní tòótọ́ èmi ní ogún rere. Ogún rere yìí Ísọ̀ sọnù nítorí Mámọ́nì. Ogún rere yìí Ísọ̀ sọnù nítorí àṣàrò. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́ ju àmùrè rẹ sọnù. Má ṣe torí Mámọ́nì aláìṣòótọ́
ìpín ẹ̀mí jẹ́. Genesis 25:28. Ẹgbọ́n mi dáadáa, ta ni Ísọ̀? Ísọ̀ ni àkọ́bí ọmọ Ísákì. Ẹni tó yẹ kí gbogbo ìlérí dúró sí orí rẹ̀. Ẹni tí ó yẹ kí gbogbo májẹ̀mú Ábúráhámù kó dàpọ̀ mọ́ ayé rẹ̀. Ísọ̀ jẹ́ aroko, he was a hunter. As a matter of fact, gbogbo ẹran tí wọ́n jẹ ní ilé Ísákì, Ísọ̀ ló ń provide yẹn. Ohun gbogbo èyí tí wọ́n jẹ bí oúnjẹ, Ísọ̀ ló mú wá. Ísọ̀ jẹ́ akíkanjú ènìyàn. Ó ń pèsè fún ilé rẹ̀. Nípa kíkanjú tí Ísọ̀ jẹ́ àti ìpèsè tó ń ṣe, bàbá rẹ̀ wá fẹ́ràn. Kí ló kà ní 25:28? Ísákì sì fẹ́ Ísọ̀. Kà sókè. Ísákì sì fẹ́ràn Ísọ̀. Nítorí ó jẹ́ nínú ẹran rẹ̀. Hallelujah. Hallelujah. Torí pé he was the breadwinner of the whole family. The father loved him so much. But unfortunately, Ísọ̀ ò ná ní ogún ìbí èyí tó wà ní ọwọ́ rẹ̀. Onígbàgbọ́ tó ń gbọ́ mi ọwọ́ Ọlọ́run, nǹkan kan ń bẹ lọ́wọ́ rẹ̀, ìjọ ná ní ẹ̀. If you trade that thing in your hand for a useless thing, you will regret at the end of the day. Ohun tí Olúwa ní kí n bá ọ sọ láàárọ̀ ènìyàn pé lọ kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Má torí ohun tó ń là kọjá lẹ́nìí ta ogun ayérayé tí ọ̀run fi sínú ẹ. God has deposited virtues in you that is big enough to make a living for you. The Bible says the gift of a man maketh ways for him. God has given you something so precious. Value it. Don't lose it. Don't trade it because of a useless thing. Má lose ẹ̀ torí nǹkan tó máa fún ẹ ní àǹfààní lẹ́ni tí ò ní fún ẹ ní future àǹfààní. Kọ́ ọgbọ́n lára àṣìṣe Ísọ̀. Ísọ̀ ni àkọ́bí bàbá rẹ̀. Bàbá rẹ̀ fẹ́ràn ẹ̀. Bàbá ẹ̀ dẹ̀ fẹ́ súre fún. Ní ìgbà tí ọjọ́ máa pé tó yẹ kí Ísọ̀ tẹ́rí gba ìre. Ohun tí Ísọ̀ ṣe ní ọjọ́ kan láìròtẹ́lẹ̀, nǹkan yẹn ló padà wá hàn tí. Amen. Amen. Kí ló ti ṣe ní ìkọ̀kọ̀? Májẹ̀mú wo ló ti wọ̀ ní ìkọ̀kọ̀? Ojú àdàbà kedere. Ojú àdàbà kedere. Ohun tára ń ṣe ní ìkọ̀kọ̀, àdàbàrà máa ń. Ojú àdàbà kedere. Ojú àdàbà kedere. Ohun tára ń ṣe ní ìkọ̀kọ̀, àdàbàrà máa ń. Be careful how you spend your today so it doesn't rob you of your future. I will say that again. Be careful what you do with your today so it does not rob you of your glorious future. Little did Esau know that what he was about to eat could rob him of his future and his destiny. And unfortunately, not just his future, the generation of Esau's future. Amen, somebody. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ni ọmọ Ọlọ́run tó ń gbé ìgbé ayé Ísọ̀ láìmọ̀. Thank you. Ìwàláyé Ísọ̀ jẹ́ kí n túmọ̀ ẹ̀ fún ẹ. Ìwàláyé Ísọ̀ òun ni ayé tí ó ní ògo ọjọ́ ọ̀la ṣùgbọ́n tó fi ń ṣeré lónìí pẹ̀lú àwọn tí kò ní ògo. Ìwàláyé Ísọ̀ ó dàbí igù èyí tí ó tóbi dáadáa tó dẹ̀ sọ̀kalẹ̀ wá tó wá ń bá àwọn chicken ṣeré. Títí tó fi darapọ̀ mọ́ chicken, ayé wa dàbí ayé chicken. Ohun tó yẹ kó fi ṣògbọ́n ọjọ́ ọ̀la ó ti fi ṣeré lónìí. Ìwàláyé Ísọ̀. Ìwàláyé Ísọ̀ òun ni ayé tí kì í ronú ọ̀la kí ó tó ṣe ìpinnu. Every promise you make today, think twice. So those promises will not haunt you in the nearest future.
Ìwàláyé Ísọ̀ kì í ronú jinlẹ̀ kó tó ṣe ìpinnu. Wá promise ń sìn, I will do this, I will do that. Ìwàláyé Ísọ̀ ló máa pàdé obìnrin mẹ́wàá tá dẹ̀ promise àwọn mẹ́wàá ní marriage. Títí tí wọ́n á fi jà ní olè kan tó ṣọ̀wọ́n. Ìwàláyé Ísọ̀. Hebrews chapter 12. Ẹ wo 14 to 17. Ẹ jẹ́ agbóhùn tí ọ̀run sọ fún ìjọ. Mi ò ní pẹ́ rárá láàárọ̀ yìí. Mo kàn fẹ́ kó kọ́ ọgbọ́n nínú àṣìṣe Ísọ̀. Hébérù orí 12 ẹsẹ̀ 14 títí dé ẹsẹ̀ 17. Hebrews 12 verse 14 to 17. Ẹ máa nípa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo. Àti wà mímọ́ ní àìsí èyí tí kò sí ẹni tí yóò rí Olúwa. Láìsí èyí kò sí ẹni tí yóò rí Olúwa. Ẹ máa kíyèsára. Ẹ máa kíyèsára. Kẹ́nikẹ́ni kó má ṣe kùnà oore ọ̀fẹ́. Kẹ́nikẹ́ni kó má ṣe kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run. Kí gbogbo ìkorò. Kí gbòǹgbò ìkorò kan kí ó má bá hù sókè kí ó sì yọ yín lẹ́nu. Ọ̀pọ̀lọpọ̀ a sì ti parẹ̀ di aláìmọ́. Yes. Kí ó má bá sí àgbèrè kan. Tàbí aláìwà bí Ọlọ́run. Dídé kó ka Bíbélì. Kó má bá sí àgbèrè kan tàbí aláìwà bí Ọlọ́run. Bí Ísọ̀. Hallelujah. Ẹ jọ sábà ọ̀nà ti describe Ísọ̀ yìí. Aláìwà bí Ọlọ́run. Bíbélì tí mo dẹ̀ kà kò sọ fún mi pé Ísọ̀ dá ẹ̀ṣẹ̀ o. Ísọ̀ dá ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ìwà aláìwà bí Ọlọ́run òun lè alẹ̀ mọ́ stamp wọ́n lẹ nọ́mbà yẹn mọ́. Ó má bá sí aláìwà bí Ọlọ́run bí Ísọ̀. Èyí ni wípé tó o bá ti fẹ́ràn oúnjẹ jù aláìwà bí Ọlọ́run ni ẹ́. Tó o bá ti fẹ́ràn ohun ayé yìí jù aláìwà bí Ọlọ́run ni ẹ́. Àbájọ Jésù sọ pé ènìyàn kì yóò wà láyé láàyè nípa àkàrà nìkan bí kò ṣe nípa ọ̀rọ̀ tó ti ẹnu Ọlọ́run jáde. Ohun tó ń ṣàfẹ́rí jẹ́ kó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. Olówó ń ṣe dàrú owó. Aláṣọ ń ṣe dàrú aṣọ. Alóore ẹ̀mí ń ṣe dàrú ẹ̀mí. Kí ni wọ́n ń ṣe dàrú ọlọ́kàn rẹ̀ o? Olówó ń ṣe dàrú owó. Aláṣọ ń ṣe dàrú aṣọ. Wòlé Ọlọ́run ṣe dàrú ẹ̀mí. Kí ni wọ́n ṣe ìdárò ní ọkàn rẹ̀? Ísọ̀ ṣe ìdárò oúnjẹ kò náání ogún ìbí. Sọ̀rọ̀ díẹ̀. Ẹni tó torí òkèlè. Ó torí òkèrè. Òkèlè oúnjẹ yẹn. Ta ogún ìbí rẹ̀. Ó ta ogún ìbí ẹ̀. Ohun tó náání. Ohun tó jẹ́ lógún. Ohun tó jọ lójú ló torí ẹ̀ ta ogún ìbí. Which means ó prefer oúnjẹ àkàrà. Ó prefer àṣàrò ju ogún ìbí lọ. Ọ̀pọ̀lọpọ̀ ló ti prefer jíjẹ àti mobile tí wọ́n ti sọgbọ́n ayérayé nù. Ọ̀pọ̀lọpọ̀ ló ti torí ohun tó ń fẹ́ jẹ lónìí wọ́n dẹ̀ tilẹ̀kùn ọ̀run mú ara wọn. Wọ́n ṣí ilẹ̀kùn ọ̀run àpáàdé sílẹ̀. Fáwọn náà ni wọ́n specialize lé lórí. Máa enjoy yẹ lọ ṣùgbọ́n mo rán ẹ létí pé kọ́ ọgbọ́n lára Ísọ̀ ó ń tilẹ̀kùn ìjọba ọ̀run mú ara rẹ̀. What are those things that you value today that can haunt you of your glorious future? At the end of your sojourn on earth, you are going to a place. And that place, òtítọ́ ni wọ́n fi ń ná owó ọjà bẹ̀. Òtítọ́. So, if you trade what could be useful for your eternity, if you trade it here, nílé ríra padà mọ̀ kàwé díẹ̀. Kó má bàa ṣe aláìwà bí Ọlọ́run kan bí Ísọ̀ ẹni tó torí òkèlè oúnjẹ ta ogún ìbí rẹ̀. Nítorí èyí mọ̀ pé. Nítorí èyí mọ̀ pé. Lẹ́yìn náà. Nígbà tó fẹ́ láti jogún ìbùkún náà. Nígbà tó fẹ́ láti jogún ìbùkún náà. A kọ̀. Nítorí kò rí àyè ìrònú pé wàdà. Hallelujah o. Ohun tó dùn mí jù ní ayé Ísọ̀ rẹ̀ sà. Kò sí kí ni? Kò rí àyè ìrònú pé wàdà. Bí ó tilẹ̀ ti fi omi jẹ wà gidi. Ibùdó tó fi omi jẹ wà jókòó díẹ̀. Ẹnìkan béèrè lọ́wọ́ mi lọ́jọ́ kan pé ibo ni Júdásì máa wà lẹ́yìn ikú rẹ̀. Mo ní ọ̀run àpáàdì. Ó ní wáì.
mo kọ́ dúró ná mo ní kí ló dé tó bèrè bẹ́ẹ̀ ó ní ṣèbí Júdásì ronú pìwàdà Júdásì ronú pé Olúwa mi ni mo ta yìí mo bá dẹ̀ máa ṣe owó yẹn ó dá padà but unfortunately wọ́n ṣe kí ni sà wọ́n gbà lọ́wọ́ ẹ̀ àìwá ìgbà lọ́wọ́ ẹ̀ ohun tó yẹ kí Júdásì ṣe ni pé kó wá Jésù Kristi lọ kàkà kó wá Jésù Kristi lọ kó lọ dọ̀bálẹ̀ níwájú ẹ̀ pé bàbá èmi ti ṣẹ̀ níwájú rẹ àti níwájú ọ̀run èmi kò yẹ ní ẹni tí a bá pè ní disciple Jésù ò bá gbà ṣùgbọ́n kí ni Júdásì ṣe ó lọ pokùnso àṣẹ́dẹ̀ wà fún ẹnikẹ́ni tó bá gba ẹ̀mí ara rẹ̀ you are going nowhere bí ṣe bá tiẹ̀ pé tẹ́lẹ̀ if you commit suicide a ó fagilé Júdásì fagilé gbogbo iṣẹ́ ìránṣẹ́ 3.5 years bó bá jẹ́ kìkì kó bìtírẹ̀ Jésù yẹn bóyá ò bá tiẹ̀ ṣìrórí ọ̀fẹ́ but ó nìkan para ẹ̀ ó wá kú sínú ẹ̀ṣẹ̀ ó kú sínú guilt. Let me tell you Ísọ̀ ó wá àyè kábẹ̀yẹ ó wá àyè ìrònúpìwàdà bílẹ̀ nìyí nítorí ẹ̀yin mọ̀ pé lẹ́yìn náà àní nígbà tí ó fẹ́ láti jogún ìbùkún náà a kọ̀ ọ́ just as Judas was refused. Àwọn tí Judas lọ bá kọ̀ àwọn àgbààgbà wọ́n kọ̀ wọ́n yẹn wọ́n ní máa bójútó. Àwa kọ̀ Ísọ̀ náà nígbà tó fẹ́ jogún ìbùkún Ísọ̀ sunkún ó fi omijé wá ṣùgbọ́n kò rí gbọ́ mi ìránṣẹ́ kan fi omijé wá tiẹ̀ ó sì rí Pétérù là ń porúkọ ẹ̀ kí ló sustain Pétérù tí ò lè sustain ní Júdásì ebi apostoli ni àwọn méjèèjì. Peter denied Jesus. Judas betrayed Jesus. And at the end of the day, ẹsẹ̀ méjèèjì jọra wọn, but one of them had the grace pé Jésù ti gbàdúrà fún Peter tẹ́lẹ̀. Ṣùgbọ́n nípa Júdásì, Jésù gbàdúrà fún. Ìyàtọ̀ ńlá rèé, Jésù ń jẹun, ó ní ẹnìkan dẹ̀ máa betray mi nínú yín o. Kálukú wá ní ṣé mi ni sà, ṣé mi ni sà. Gbà tó dé ọ̀dọ̀ Júdásì, ó ní ìwọ wí. Jésù sọ̀rọ̀, ó ní ò bá dáa ká má bírú ẹni bẹ́ẹ̀. Ó wá sọ ó ní kò lè ṣe kí ohun ìkọsẹ̀ má dé, ṣùgbọ́n ìgbé ní fún ibi tó ti wà. Àwọn ọ̀rọ̀ tó kó bá Júdásì nìyẹn. Ṣùgbọ́n nípa ti Peter, Jésù wo Peter báyìí, ó ní Pétérù ìwọ fẹ́ràn mi bí? Ó ní bẹ́ẹ̀ ni sà. Ó ní mo dẹ̀ rí pé Sátánì fẹ́ kù ọ́ bí àlìkámà. Ó ní ṣùgbọ́n mo ti gbàdúrà fún Peter kí ìgbàgbọ́ rẹ̀ kó má ṣe yẹ̀. Àdúrà Jésù yẹn wá ń ṣiṣẹ́ lórí Peter. Nígbà tí Peter dé ìkóríta èyí tó ti sẹ́ Jésù lẹ́ẹ̀kínní, ó sẹ́ lẹ́ẹ̀kejì, ó sẹ́ lẹ́ẹ̀kẹta. Lẹ́yìn tí àkùkọ kọ, Bíbélì kọ pé Peter ṣe kí ni? Ó bú sẹ́kún. Ó ronúpìwàdà, a ò kọ́, he was accepted. Ó padà jẹ́ olórí fún àwọn. Ní pé oore ọ̀fẹ́ yàtọ̀, má farawé mi, má farawé ènìyàn. Oore ọ̀fẹ́ tí Mr. A ní, ó ṣeéṣe kí Mr. Lágbájá kó má ní. Oore ọ̀fẹ́ tí ó sọnù láyé Júdásì, Pétérù máa rí. Oore ọ̀fẹ́ tó sọnù ní ayé Ísọ̀, ọmọ onínàkúnà rí. Torí pé kí ni ọ̀rọ̀ ogún òun ló ṣẹlẹ̀ sí Ísọ̀. Ọ̀rọ̀ ogún ló ṣẹlẹ̀ sí ọmọ onínàkúnà. Bíbélì kọ pé ọmọ onínàkúnà pé bàbá rẹ̀ ó gba gbogbo ogún ọjọ́ ọ̀la, ó gbà lónìí, ó dẹ̀ fẹ́ lọ fi ṣe fàájì òní. Gbọ́ mi, ṣé o mọ̀ pé fàájì tó ń ṣe lónìí ó lè hàn tí ọjọ́ ọ̀la rẹ̀? Nígbà tí ọmọ onínàkúnà gba gbogbo ogún, Bíbélì sọ pé ó travel lọ sí ìlú òkèrè. Nígbà tó dé ìlú òkèrè, he squandered everything that he took from home. Ó bà gbogbo rẹ̀ jẹ́. Bíbélì lẹ́yìn tó ti ná gbogbo ẹ̀ ní ìnákúnà tán, ó bẹ̀rẹ̀ sí ní di aláìní. Ó lọ darapọ̀ mọ́ ọlọ́tọ̀ kan ní ìlú náà. Ó bá aṣọ agbo ẹlẹ́dẹ̀. Bíbélì kọ pé ayọ̀ ni ìbá máa fi jẹ oúnjẹ àwọn ẹlẹ́dẹ̀. Ẹnikẹ́ni kò sì fún. Ìjẹ́ ò tí ìbogún ọ̀la jẹ́ báyìí. Ìjẹ́ ò tí máa bá ẹlẹ́dẹ̀ jẹun báyìí. Bó bá wà ní ipò ọmọ nínàkúnà, ayé sì bẹ nílé ọ̀dọ́ àgùntàn o.
ẹwà ògo rẹ̀ pé ọkọ máa bọ̀ wọlé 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 nísinsìnyí ẹwà ògo rẹ̀ pé ọkọ máa bọ̀ ó bá dá kó wá kí ilẹ̀kùn tó tì ó dá kó wá kí òkùnkùn tó ṣú ó dá kó wá kí ilẹ̀ tó ṣú ọmọ onínàkúnà jí láàárọ̀ ọjọ́ kan ó ní mélòó nínú àwọn ẹrú bàbá mi ló ń jẹ ní àjẹyó àti àjẹjì ìjà èmi yóò dìde èmi yóò tọ̀ bàbá mi lọ ó sunkún kíkorò ó ronú pìwàdà nígbà tó máa padà òun rí orí ọ̀fẹ́ ìrònú pìwàdà ṣùgbọ́n Ísọ̀ kò rí orí ọ̀fẹ́ ìrònú pìwàdà. Gbà tí Ísọ̀ máa pa ẹran dé kí ló dé tí bàbá ò tún fi súre fún mọ́? Ó yẹ kó rò ó ṣé èrè máa tọ́ lẹ́nu ní sà? Ṣùgbọ́n ohun tí Ísọ̀ ti ṣe ní ọ̀sán ọjọ́ kan tí kò náání ní Genesis 25 verse 29 ẹ jẹ́ ká wo ohun tí Ísọ̀ ṣe ohun tó ṣe ní ìkọ̀kọ̀ láì mọ̀ pé kíní yẹn ń bọ̀ wá hàn ti future. Ọ̀pọ̀lọpọ̀ tó dúró bí àtakò ní ọjọ́ ọ̀la àwọn ọmọ ológo ohun tí wọ́n ṣe ní ìkọ̀kọ̀ láì mọ̀ ó lè jẹ́ gbólóhùn kékeré tí wọ́n sọ ní ìyẹ̀wò ló bẹ̀rẹ̀ sí ní di ogun sínú ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ti fẹnu jẹ́jẹ́ pẹ̀lú obìnrin àjèjì ọ̀pọ̀lọpọ̀ ti fi ẹnu rẹ̀ dá májẹ̀mú pẹ̀lú obìnrin àjèjì gbólóhùn ẹnu wọn wá dẹ̀ ta ní kókó á bẹ̀rẹ̀ sí ní hàn tí ọjọ́ ọ̀la. Bounties, oh God. Yes, 25 verse 29. Jákọ́bù pa ìpẹ̀tẹ́. Ísọ̀ sì ti nú ìgbẹ́dé. Ísọ̀ ti nú ìgbẹ́dé. Ó sì rẹ̀. Hallelujah o. Oh God, hallelujah. Hallelujah. Ṣẹ̀rí ìkórìtà tá a dé yẹn. Ó ṣe kí ni ó rẹ̀? Let me tell you, jẹ́ kí n kó ẹ lọ́gbọ́n kan. Never you make a decision when you are going through 5 things. Write those 5 things down. Never you make a decision when you are passing through these 5 things. When these 5 things are happening in your life, don't make any decision, either positive or negative decision. It is better you keep quiet. Number 1, don't make a decision when you are tired. Because you might have a wrong judgment. Esau came back. He was tired. Number 2, don't make a decision when you are hungry. And both of number 1 and 2 happened to Esau at the same time. He came back home. He was tired. He was hungry. So at that point in time, his brain was already affected. Ohun tó máa rí presently òun ni ó máa jọ lójú. Nǹkan tá à ń pè ní ìgbàgbọ́ kò lè sí ní brain ẹ̀ torí ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìísí ohun tí a kò rí. An hungry man is an angry man. Wait is a hard word for the hungry. Ẹni tẹ́bi ń pa tó bá ní kó dúró kò lè dúró, otí mi ló máa fi gbọ́. So when you are hungry and when you are tired, don't make a decision. You are going to have a wrong judgment. Amen, somebody. Amen. Number 3 thing, don't make a decision when you are angry. Oh my God. Bínú máa bí ẹ lọ́wọ́, má ṣe ìpinnu. You are going to have a wrong judgment. Ìpinnu tó máa ṣe, ó lè jẹ́ òun ló máa padà wá bá yí ẹ jẹ́. Bí ọkọ àti ìyàwó mi bá jà báyìí tí wọ́n bá ń wọra wọn ní èpè, irọ́ ni o. Wọ́n á ṣẹ́ ìpè yẹn, àwọn tó ń gbọ́, àwọn agbọ̀rọ̀dùn, wọ́n á sì ta ọ̀rọ̀ yẹn ní kókó. Lẹ́yìn ọjọ́ mẹ́ta, àwọn tó jà tó ń jára wọn sí ìhò ní títì, wọ́n ti túnjọ wà lórí bẹ́ẹ̀dì kan náà, wọ́n ti ń fọwọ́ pa ara wọn ní ara wọn. Ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ sí ara wọn yẹn, àwọn kan ti ta ní kókó. Olórí burúkú ẹ, ò ní ṣe kinní kan, wọ́n ti ta ní kókó. When you are angry, learn to keep your mouth shut, because every of your utterances can go a long way. And the way tó ṣe máa ṣe ni pé ó ń bọ̀ wá hàn tí ọjọ́ ọ̀la ẹ̀. Wọ́n yìí sì fún ọkọ àti ìyàwó yẹn láti parí ìjà, ṣùgbọ́n kò yìí sì fún àwọn olùlàjà tó wà ní àyíká láti forgive. Abájọ òbí kọrin kan,
bàbá Tóyìn ṣe ká wọlé ẹ ṣeun ẹ padà ìjà má ti tán o. Bàbá Ìjẹ̀bú débẹ̀ kọlẹ̀kùn, bàbá Ìjẹ̀bú tó débẹ̀ kọlẹ̀kùn àbòsí ló wá ṣe. Àwọn ará àdúgbò tó débẹ̀ kọlẹ̀kùn kí ló wá ṣe sà? Wọ́n wá wo ìhòòhò ilẹ̀ náà. Wọ́n ní bàbá Tóyìn ṣe ká wọlé ẹ ṣeun ẹ padà ìjà dẹ̀ ti tán o. Let me tell you, when you are angry, don't curse your husband, don't curse your wife. Because every utterance to tẹnu ẹ jáde, àṣẹ lè gun àtẹnitàn, and you will regret it. Because ìgbà tí ìyá bá bẹ̀rẹ̀ sí jẹ ìyàwó ìwọ náà nìyà jẹ o. Bí ìyá bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jọkọ ìwọ náà nìyà jẹ. Ó lójú ti ara lébi lánàá, ìwọ gan ní wèrè tó lójú tì. Tó rárá lé ẹ̀ tó dójú tì tó tójú tì yẹn, ojú tì tiwọ náà. Má ṣe ìpinnu nígbà tó bá rẹ̀ ọ́. Má ṣe ìpinnu nígbà tí ebi ń pa ọ́. Má ṣe ìpinnu nínú ìbínú. Ó kù méjì kan. Do not make a decision when you are depressed. Amen. You can think when you are depressed, but don't take a decision when you are depressed, because you might have a wrong judgment. And the last one. Do not make a decision when you are desperate. Hallelujah. Hallelujah. When you are desperate. Hallelujah, somebody. Hallelujah. Boya, you need a car at all costs. Wàá manage tí ó yẹ kó lò. Because when you are desperate, ìlọkulọ̀ ló máa fi lọ ẹ́. Ìlọkulọ̀ ló máa fi lọ ẹ́. When you are desperate, you don't choose the right thing. When you are desperate, you make mistake. Abraham was desperate to have a son. Ó dẹ̀ wọlé ti Ágárì, ta ló bí? Ó bí Ishmael. And out of that desperation, wọ́n bí Boko Haram sáyé, wọ́n bí ISIS sáyé. Ọ̀nà ló dá yín láàmú báyìí. When you are desperate, you don't take a decision. That decision can haunt the future of generations. The desperation of Abraham led to him sleeping with Hagar, and they begat Ishmael. Bíbélì ní jàgídíjàgan ni ọmọ náà yóò jẹ. Back to what I'm saying. Esau came back home. He was tired. Bá gbàgbé ọgbọ́n tí mo kọ́ ẹ, má ṣe ìpinnu nígbà tó bá ń la nǹkan márùn-ún ìkọjá. When you are tired, when you are hungry, when you are angry, when you are depressed, and when you are desperate, don't make a decision. You're going to have a wrong judgment. Má ṣe ìpinnu. Ọ̀pọ̀lọpọ̀ tó ṣẹlẹ̀ sí àwa Áfíríkà ẹ̀gún ni. Àwọn tó dẹ̀ gégùn yìí, wọ́n gégùn yìí nínú nǹkan márùn-ún tí mo kà yìí. Ogun wọn ló ń jalè Yorùbá lẹ́ni báyìí. Wọ́n ní ìpè. Ta ló ṣẹ́ ìpè? Aláàfin Aólẹ̀. Kí ni condition tí Aláàfin Aólẹ̀ wà tó fi ṣẹ́ ìpè? Nígbà tí wọ́n fẹ́ pa tí wọ́n jẹlé ẹ̀rù àfọ̀gbá ní kó ṣígbáwò, kó tó ṣígbáwò ó dẹ̀ gbé igbá orò, ó dẹ̀ gégùn fún ìran Yorùbá pé ẹnu wọn ò tún kò mọ́ lálá. He did it at the point of death. He was depressed, he was angry, he was desperate to curse. Ọ̀pọ̀lọpọ̀ ohun tó ń ṣẹlẹ̀ tó ń mì ìpínlẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ìlàkọjá márùn-ún yìí ni àwọn ènìyàn dé tí wọn ò ti kó ẹnu wọn ní ìjánu. Bí inú bá bí ẹlòmíràn báyìí, á sọ̀rọ̀ ságbọ̀n. Bó bá rẹ ẹlòmíì, gbọ́ mi, àwọn tí wọ́n bá ń bímọ tó jẹ́ pé tó bá bímọ, wọn ò lè jóúnjẹ tó ní iyọ̀, wọn ò lè jóúnjẹ tó ní epo. Ṣé mọ̀ pé ẹrú kan ló gégùn fún ìran yẹn ṣá? Torí ní ìgbà tí ìran yẹn wọ́n lówó ní ìgbà kan rí, wọ́n ra ẹrú, wọ́n wá fún ẹrú ní oúnjẹ tí ò ní iyọ̀ àti tí kò ní epo. Wọ́n fi ń ṣe punishment fún ẹrú. Ẹrú yẹn dẹ̀ lóyún, ó dẹ̀ gégùn nínú oyún pé gbogbo ẹni bá máa bímọ yìí ní ìran yìí, ó gbọ́dọ̀ jóúnjẹ báyìí báyìí. Ohun tí mo là kọjá yìí, ọ̀nà ọ̀nà mo là kọjá. In anger, she cursed.
And that cause ruined generations. Now, Esau came back. Can we hear? Esau sì wù fún Jacob pé. Ká padà sókè. Jacob sì pa ìpẹ̀tẹ̀. Jacob pa ìpẹ̀tẹ̀. Esau sì ti inú ìgbẹ́ dé. Yes. Ó sì rẹ̀. Ó rẹ̀. Esau sì wù fún Jacob pé èmi bẹ̀ ọ́. Fi pẹ̀tẹ̀ pupa rẹ̀ bọ́ mi. Nítorí tí ó rẹ̀ mí. Nítorí náà ni àṣepọ̀ orúkọ ní Édómù. Jacob sì wí pé. Gbọ́ mi, ó rẹ̀ ebi dẹ̀ ń pa. Esau mind láti ta ogún ọ̀la. Kò mind láti ta ogún ọjọ́ ọ̀la. Kò mind láti fi ìlérí Abrahamu tọrẹ nítorí pé ó rẹ̀ ebi sì pa. When you are passing those two things, be very careful. Ọ̀nà tí èṣù gbà ń ja àwọn ọmọ ológo lólè nìyẹn o. Ọ̀nà tí èṣù gbà ń ja ọmọ ológo lólè. When you are tired, when you are hungry, the devil will come with a lot of devices. Ó di ọ̀dọ̀ Jésù. Gbàtí Jésù gba àwẹ̀ ọjọ́ kìíní ibo lè ṣú wàsà. Until tí àwẹ̀ Jésù pé 40 days. Tẹ́bi ń pa èṣù wá dé ọ̀dọ̀ ẹ̀. Bí ìwọ bá ń ṣọmọ Ọlọ́run. Ǹjẹ́ ẹ mọ̀ tí wọ́n bí wọ́n bá ń ṣọmọ Ọlọ́run? Ṣé ti bá bá ẹ pé tó bá mọ̀ pé bàbá ẹ ló bí ẹ? Kí ni mò ń try àti sọ ìṣẹ́ wọn kí mò ń pè yàn lọ́mọ àlè nìyẹn? So indirectly, ó ń pe Jésù ní olórí ọmọ àlè. Ṣèbọ́dẹ̀ yẹ kí Jésù prove pé òun kì í ṣọmọ àlè. Àbí? But my father does not take a decision in foolishness. Ó ní ènìyàn kò lè wà láyé ipa àkàrà nìkan bí kò ṣe nípa ọ̀rọ̀ tó tẹnu Ọlọ́run jáde. You reply people in anger because they angered you. Go and learn wisdom. Àwọn kan ti mí ni wọ́n ti pákéjì kankan tó wá bá ẹ kéèké kó kàn fèsì nínú ìbínú ni wọ́n ń retí ìwọ ní sùúrù díẹ̀. Wọ́n bá gbé wá ní gbígbóná ìwọ fi tútù dá wọn lóhùn. Torí pé o ní nǹkan tó ń lé. Àwọn ohun táwọn lé ni pé káwọn bá tiẹ̀ jẹ́. Ìwọ tó dẹ̀ ń lé pé kí tiẹ̀ má bàjẹ́ ìwọ ni kó mọ bí wàá ṣe sọ̀rọ̀. Ó di ọ̀dọ̀ Jésù. Ó ní ìwọ bó o bá mọ̀ pé o kì í ṣọmọ àlè bí ìwọ bá jẹ́ ọmọ Ọlọ́run. Ṣé kò mọ̀ pé ọmọ Ọlọ́run ni sà? Ó mọ̀ ṣùgbọ́n pẹ̀lú wọn Ọlọ́run Jésù wà ń bẹ̀ bí oníṣẹ́. Ó dá Jésù mọ̀. Ó ní bí ìwọ bá ṣe ọmọ Ọlọ́run pàṣẹ òkúta wọn kò di àkàrà. Jésù wá wò pé ìwọ ó ti fail. Ó tún sọ fún ó mú lọ sí ṣóńṣó òkè gíga ó fi gbogbo ògo ayé hàn. If Jesus was desperate to acquire riches, that would have been his end. Ọlọ́run á rán ẹlòmíì wá. Ṣùgbọ́n àwọn kan ti wá ṣáájú Jésù tí wọn ò lè ṣe. Ọlọ́run dẹ̀ rán ẹlòmíì. Ṣùgbọ́n Ọlọ́run áńgẹ́lì. Ìgbà áńgẹ́lì délé ayé wọ́n lọ dàpọ̀ mọ́ sísì náà. Àbó ti gbàgbé ní Genesis 6. Nígbà tí Júdà 1:6 máa sọ, ó ní àti àwọn áńgẹ́lì tí kò tọ́jú ipò ọlá wọn tí wọ́n fi ipò wọn sílẹ̀. Olúwa fi wọ́n sínú ẹ̀wọ̀n àti òkùnkùn biribiri di ọjọ́ ìdájọ́ mákàá. God has sent you to this world with a purpose. If you lose your purpose because of the enjoyment of today, oh my burúgan. Kàwé díẹ̀, já lọlé. Jacob sì wí pé. Jacob wí pé. Ta ogún ìbí rẹ fún mi. Ta ogún ìbí rẹ fún mi. Esau sì wí pé. Esau wí pé. Báwo, èmi ni mò ń kú lọ yìí. Èmi ni mò ń kú lọ yìí. Oore kí ni ogún ìbí yóò jẹ́? Oore kí ni ogún ìbí jẹ́ fún mi? Jacob sì wí pé. Ẹ gbọ́ statement tó tẹnu Esau jáde yẹn tó bá jẹ́ pé Esau wà in his right state of mind. Do you think he want that such statement? No, but because one, he was tired, then number two, he was hungry. When you are going through those two things, be very careful. Show them pé nǹkan méjì tí èṣù máa kọ́kọ́ fi afflict èèyàn nìyẹn ṣá. A fi ibi pa ẹ́, then ó máa wá rẹ̀. You get tired, ẹlòmíràn ní ó ti sú mi. Ẹjọ́ àwọn tó pokùn sókè rẹ̀ rò bó ṣẹlẹ̀ sí wọn náà. They got tired. They got tired of the stress. They said, you know what, I'm going to end it here. I'm going to end it right here. I'm tired. I can't do this anymore. And if oh, get tired. Ìyàwó tó kọ ọmọ sílẹ̀, tó fi ọkọ sílẹ̀, tó lọ, she got tired. And
And in her anger and tiredness, she took a decision. But those decisions will haunt the future. That is what I am telling you. Don't take any decision when you are tired and when you are hungry. Oníkanní bójú wò mí, ó rẹ̀ mí tán. Ìrìn àjò náà gùn fún mi. Mo ń wá ìrànwọ́ agbára rẹ wọ ipá mi. At the point when you are tired and when you are hungry, seek God. What you seek at those times is what will take you to your destiny. But he needed food. He was hungry. He was tired. Ó ní oore kí ni ogún ìbí jẹ́ fún òun nígbà tí òun kò lọ ka Bíbélì ní àlọ́. Jacob sì wí pé, búra fún mi lónìí. Búra fún mi lónìí. At that point in time, ṣe bóyá kó lè fúnra, but because he was tired and he was hungry. Olórin kan ní, oh Lord, I am tired of my story. Oh Lord, tọ́lọ́wọ̀ bá wá dáhùn kan, wàá para ẹ̀. Má sọ̀rọ̀ tí nù lọ́jọ́ ìdánwò, má gbàdúrà nígbà gbogbo. Olúwa rí ọgbà tí ó rò pé kò gbẹ̀bẹ̀. Olúwa gbọ́n jènìyàn lọ. Sometimes God might tarry. Ó lè má tètè dé. Òun ló yé bó ṣe ń ṣe nǹkan ẹ̀. Bí Ọlọ́run ò bá tí ì dé, má jẹ́ kó rẹ̀ ọ́. Má gbàgbé àwọn wúndíá 5 tó jẹ́ aláìgbọ́n. Bíbélì ní nígbà tí ọkọ ìyàwó pẹ́ títí, kí ló ṣẹlẹ̀ sí wọn sà? They got tired and they slept off. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sùn báyìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti rẹ̀ because ọkọ ìyàwó pẹ́. There are people that are supposed to be in church, but because of coronavirus àti pé church ò function dáadáa mọ́, ẹlòmíì ò tiẹ̀ ṣe church mọ́ láti jọ ẹ̀ báyìí. Ó nígbà tó wọ̀n kó lọ church bọ́lá ń gbàdúrà wọn. Gbogbo tí mo wá aṣọ ìkíchì lẹ́lòmíì ti gbọ́rọ̀ yìí o, ó ń po ẹyin lọ́wọ́, ó ń dín ata lọ́wọ́, ṣe ló gbé fóònù sí yàrá. Tábà akọ type amen kan síbi kan. Why? Because you are tired. You are hungry. Oh, ebi tó ń pa ẹ́ yẹn àti bó ṣe rẹ̀ yẹn ó máa ṣẹlẹ̀ sí sọ. Mo gbàdúrà ó ní sọ ogún ọjọ́ ọ̀la nù. Àmín Jésù. Mo tún gbàdúrà lẹ́ẹ̀kan sí ó ní ta ogún ọjọ́ ọ̀la. Àmín Jésù. Kàwé díẹ̀. Jacob sì wí pé, búra fún mi lónìí. Ó sì búra fún. Ó búra fún. Ó sì ta ogún ìbí rẹ̀ fún Jacob. Ó ta ogún ìbí rẹ̀ fún Jacob. Nígbà náà. Trading. What are you trading? Àti pẹ̀sẹ̀lẹ̀ sílẹ̀ fún Esau. Ó fi àkàrà àti àsáró ó fi ilẹ̀ fún pé jẹun kó kú ó dé. Àbí? Mo gbé àsáró sílẹ̀, ó bá mi jẹ́ ń bẹ́ o. Mo gbé àkàrà lẹ̀, ìwọ náà jẹun, ṣùgbọ́n oúnjẹ ló fẹ́ jẹ́ kó kú. Ìwọ ṣàfẹ́ mi ní ogún. Mo gbàládùá ohun tó ṣọ̀wọ́n tó máa fi lò gbà ní ọ̀la nínú ògo ò ní sọnù lónìí. Àmín Jésù. Kí ló fẹ́ mú ẹ sọnù báyìí? Ohun tó ń lé, what are you craving for? Oh my God. You know, naturally men have cravings. Naturally, and human beings have cravings. There are things you crave for. Àwọn kankan wà tó jẹ́ pé òǹgbẹ máa ń gbẹ ènìyàn. Naturally, men crave for sex. Men crave for food. Ẹlòmíì ò lè gbà ẹ̀mọ́ ríran sẹ́nìkan pé kó gbà ó ní dáàdi mi ò gbà wẹ̀lé. Ìyẹn máa lé díẹ̀ ṣe lè bá mi gbà. Why? Because of his craving for food. What are you craving for? Can somebody type it there? What are you craving for? Let me tell you, what you are craving for, it could rob you of your glorious destiny if you are not careful. Some people are craving for food, and because of food, one is so golano. Some are craving for sex, and because of the craving for sex, one so go irayenu. I want tí wọ́n lò fún ogun wo ló tẹ̀yẹ kí ni wọ́n crave fún owó àti sex. Wọ́n dẹ̀ so gọjọ́ lánàá. Ẹ mọ iye ọmọ tán ti pa bẹ́ẹ̀. Ẹ mọ iye obìnrin tí wọ́n ti lò. What are you craving for? Kí ló ń tó ń lé? Ohun tó ń lé má jẹ́ kí ohun tó ń lé lónìí kó bà ọ̀la rẹ jẹ́.
Má jẹ́ tó lé lónìí tó fẹ́ nílé ní tó fẹ́ dà lẹ́ni má jẹ́ kó bà ọjọ́ ògo ọ̀la rẹ jẹ́. Kí ló lé báyìí? Ò lé dọ́là. Ẹlòmíràn lé owó, ẹlòmíràn lé obìnrin, ẹlòmíràn lé ìgbádùn, ẹlòmíràn lé fàájì. Àtowó àtobìnrin àti ìgbádùn àti fàájì tó ń lé lónìí ṣé kò ní bà ọ̀la yẹn jẹ́ báyìí? Má ṣe torí adùn ọ̀run fìyà jẹ mí láyé, má ṣe torí adùn ayé o gba paradíṣe lọ́wọ́ mi Ọlọ́run. Samsoni alágbára torí ohun tó kírèbù fún sà ó sọ kí nínú ó ṣògbọ́jọ́ lánàá ó kí ẹ̀mí ẹ̀kúrú. Ó sọ ojú ẹnu. He lost his sight. He lost his strength. He lost his power. He lost his gift. He lost his anointing. What are you craving for? Ohun tí àwọn míì ń crave fún ló jẹ́ kí wọ́n wá sílé Ọlọ́run. Iṣẹ́ ló ń wá ló ṣe wá church. Ìwé ìgbélu ló ń wá ló ṣe wá church. Ìwòsàn ló ń wá ló ṣe wá church. You are seeking God because of what you are craving for. You might lose God. Gbọ́ mi, if you come to God because of those things you are craving for, o lè má bá Ọlọ́run pàdé. Ọlọ́run fẹ́ kí o fẹ́ràn òun pátápátá kó o dẹ̀ fi ọjọ́ ayé rẹ̀ sìn láì jẹ́ pé ó ní tó torí ẹ̀ ń wá òun. Tó bá ní tó torí ẹ̀ ń wá Ọlọ́run fúnra ẹ̀ òun kọ́ mọ géèmù play jù ẹ lọ because òun gangan ni game. Ó lè tán. Oníṣòwò ni Ọlọ́run. So kò sí òwò tó fẹ́ bá ṣe tó fi kó máa pàdánù. Judas bá Jésù ṣòwò ó lose. Torí pé ó fẹ́ outsmart, ó fẹ́ jèrè owó tí ò yẹ kó jẹ. Don't try to outsmart God. Remember, ohun tó ń lé lẹ́ni ó lè jẹ ọjọ́ ọ̀la rẹ ní olè. Ohun tí ó ń lé lẹ́ni ó ló máa sọ̀rọ̀ èèyàn tó jẹ́. What you are craving for today will determine who you become. Yes. Ohun tó ń lé lónìí ó ló máa sọ bó ṣe jẹ́. Very true, sir. Oúnjẹ ló ń wá olótorí ẹ̀ wá church. Ọjọ́ táwọn kan bá ti rí iṣẹ́ ẹ̀ torí wọn mọ́ church sà. Àwọn ni a sọ nípa wọn ní 32:15 nínú Deuteronomy wípé Jésù ní ìsì sanra tán ó tàpá. Ìwọ sanra tán, ìwọ kì í tán, ọ̀rá bù ọ́ tán. Nígbà náà ni ó kọ Ọlọ́run rẹ̀ sílẹ̀. Ìwọ sì gun àpáta ìgbàlà rẹ̀. Wà àkókò tán bá nídìí nǹkan yẹn wá ṣe bọ̀ìbọ̀ì níwájú Ọlọ́run. Kí ló dé tẹ́ tó wá nu tí àtó ń gbálẹ̀ church tó dẹ tó ríṣẹ́ tá a rí mọ́sà? Because ohun tó torí ẹ̀ ń wá Ọlọ́run ó ti rí. Then you now blame God nígbà tó lóun ò bá wá tètè dá generation àwọn ọmọ ẹ̀ lóhùn. Àlọ́ ló ń wí ṣe kàbí? Àwọn kan ti balẹ̀ jẹ́ bí ẹ̀. Ohun tó fà á tí wọ́n fi ní delay yẹn àwọn bàbá ẹ̀ kan ti balẹ̀ jẹ́ bí ẹ̀. Wọ́n ti balẹ̀ jẹ́ bí ẹ̀. Adẹ̀ ń bẹ̀ ṣe wọn wò lára ẹ̀. Wàá wọlé àdúrà dáadáa torí pé àwọn kan wọ́n ti torí ohun tó fẹ́ jẹ, wọ́n torí ohun tí wọ́n fẹ́ dà, wọ́n wá Ọlọ́run wá. Lọ́jọ́ tí wọ́n rí ohun tí wọ́n ń wá àtijọ́ ẹ̀ náà ti sá fún Ọlọ́run, wọn ò tó padà wá mọ́. Ọlọ́run dẹ̀ mọ̀, Jésù mọ̀, tó bá lọ wò ní John 6 kó lè mọ̀ pé kò sí tó pamọ́ John chapter 6 ní ìgbà tí Jésù feed the 5,000 people ní John 6:4-14. Oh, yẹ ká sáré. John chapter 6. Àjọ ìrékọjá ọdún àwọn Júù. Yes. Sì súnmọ́ etílé. Ìjẹ́ bí Jésù ti ń gbé ojú rẹ̀ sókè. Yes. Tó sì rí ọ̀pọ̀ ènìyàn. Wọ́n wá sọ́dọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ni. Ó wí fún Fílípì pé níbo ni a ti rí àkàrà kí ó lè jẹ. Ó sì sọ. Láti dán wò. Nítorí òun ti kára rẹ̀ mọ̀ òun. 7. Fílípì sì wí fún pé. Fílípì dá wọn lóhùn pé aka ìgbà ìwọ́de kò tó fún wọn. Tí olúkúlùkù wọn bá fi mú díẹ̀. Ọ̀kan nínú àwọn ọmọ yẹn. Andrew arákùnrin Peter ó wí pé ọ̀dọ́mọkùnrin kan bẹ níhìn tó ní ìṣù àkàrà 5 àti ẹja kéékèèké 2. Now nǹkan yẹn ni Jésù bless.
and he fed 5,000 people. Now, àwọn 5,000 people yẹn, wọ́n value oúnjẹ yẹn ju ọ̀rọ̀ tí Jésù wàásù. Hallelujah. Ẹ̀kọ́ tí Jésù kọ́ lọ́jọ́ yẹn sàwọn ọ̀gbọ́ o. Ohun tó ṣọ̀wọ́n, ohun tó craving wọn yẹn, tí wọ́n torí ẹ̀ wá yẹn, òun ni ó jọ wọ́n lójú jù. Kó o bá lè mọ̀, after that day, Jésù wọkọ̀ lọ sí ìlú Bùnmí ní verse 22. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe sà, wọ́n bẹ̀rẹ̀ sí ń wá Jésù káàkiri. Ìjọ́ kejì, gbẹ́sàwọ̀ ènìyàn tí ó dúró ní apá kejì òkun wípé kò sí ọkọ̀ mìíràn níbẹ̀. Bẹ́ẹ̀ni. Bí kò ṣe ọ̀kan náà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ̀. Àti pé Jésù kò bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ wọ inú ọkọ̀ náà. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ nìkan ni ó lọ. Ṣùgbọ́n àwọn ọkọ̀ mìíràn. Wo 24. Nígbà tí. Nítorí náà, nígbà táwọn ènìyàn wí pé. Jésù kò sí ní ibẹ̀ tàbí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Àwọn pẹ̀lú wọ ọkọ̀ lọ sí Kápẹ́námù, wọ́n wá Jésù. Dúró bẹ́ẹ̀. Ẹ sà. They travelled all the way to Capernaum. Ta ni wọ́n wá? Jésù. Ṣé wọ́n láìkè lọ́ṣẹ́ wa? Hallelujah somebody. Ẹ sà. Gbogbo àwọn ẹlòmíín tó ń wọkọ̀ lọ káàkiri tó ń gbèsè from left to right. Ohun tó ń rí ló torí ẹ̀ ṣe kìí ṣe gbogbo Jésù. Iye gbogbo fẹ́ràn Jésù. Wọ́n wọkọ̀, wọ́n bẹ̀rẹ̀ sí bẹ̀rẹ̀ ẹjọ́ ṣe bá rí Jésù. Ọlábìnrin, yọ ọmọ mi tí Jésù wà. Alágbádejì, ẹjọ́ ṣe bá mi rí Jésù. Wọ́n bẹ̀rẹ̀ sí wá kiri. Ṣé wàá rò pé máa máa láìkì Jésù? Ìwọ náà ṣé o láìkì Jésù? Bá mi tá àpẹẹrẹ ṣé o láìkì Jésù? Ṣé o láìkì Jésù? Ó ṣọ́ọ̀bù láìkì ẹ̀. Esther, ọ̀pọ̀lọpọ̀ tó wà ní Sunday service láàárọ̀ yìí wọn ò fẹ́ràn Jésù. Ẹlòmíín wá bóyá fẹ́ sanwó ilé ẹ̀, ẹlòmíín wá bó ṣe fẹ́ rí iṣẹ́, ẹlòmíín wá ọkọ, ẹlòmíín wá aya, ẹlòmíín wá ọmọ. Ohun tó ń torí ẹ̀ wá ọ̀dọ̀ Jésù nìyẹn, kì í ṣe pé wọ́n fẹ́ràn Jésù. Jésù dẹ̀ mọ̀. That is why tí o ṣe dá ọ̀pọ̀lọpọ̀ lóhùn. Ó gbọ́n tó sọ ni, ó ní òun kò sì fẹ́ kí ẹnikẹ́ni kó jẹ́rìí ènìyàn fún òun nítorí ó mọ ohun tí ń bẹ nínú ènìyàn. Ọlọ́run rí ọkàn ẹ̀. Ó mọ̀ pé ò láìkì ohun tó ń wá lọ torí ẹ̀ ń wá. Àṣírí ẹ ti tú ohun tó ní ìdí lọ torí ẹ̀ ń wá sọ́dọ̀ Jésù. And you think Jesus is a fool? I come fún ẹ on a platter of gold. One of them máa lọ. O rò pé already àti ṣòwò short. That is why tó fi máa ń dà pé wàá sáàfù gan kó tó fún ènìyàn. Because ó mọ̀ pé 419 ní gbogbo yín. Everybody is a 419. 419. Ká agbá èèyàn títí a tún gbá Ọlọ́run, a tún gbá Jésù pàápàá. Jésù mọ̀ ní ìgbà tí verse 24 tó sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, ó ní. Nítorí náà. Nígbà tí àwọn ọmọ èèyàn rí pé Jésù kò sí níbẹ̀. Tàbí àwọn ọmọ èèyàn rẹ̀. Àwọn pẹ̀lú wọ́n wọkọ̀ lọ. Wọ́n wọkọ̀ lọ sí Kápánámù. Wọ́n ń wá Jésù. Nígbà tí wọ́n sì rí ní apá kejì òkun, wọ́n wí fún pé, Rábì, ìgbà wo lẹ travel wá síbí ẹ̀ẹ́dẹ̀ sọ fún wa? Ṣé ìwàásù ni wọ́n mìíràn ṣe wà? Jésù dá wọn lóhùn pé, lóòótọ́ ni mo wí fún yín, ẹ̀yin wá mi. Kì í ṣe torí ọ̀rọ̀ mi àbí iṣẹ́ ìyanu tẹ̀rí, ṣùgbọ́n nítorí èyí jẹ́ èso àkàrà wọn ni. Hallelujah. Ó ń tẹ́ torí ẹ̀ wá Jésù rèé. Wá torí àkàrà òní wá Ọlọ́run. Ó máa lùsẹ̀. Má torí ohun jíjẹ àti mímu tòní kò pa ògo Ọlọ́run jẹ́. Mo sọ fún ẹ, kọ́ ọgbọ́n lára Ísọ̀. Ísọ̀ sunkún. Ó padà wá ogún yẹn kò rí akọ. Nígbà tí Málákì 1 verse 2 máa sọ̀rọ̀, ó ní Ísọ̀ ni mo kórìíra. Nígbà tí Rome 9:13 tó máa sọ̀rọ̀, ó ní nítorí Ísọ̀ ni mo kórìíra, Jákọ́bù ni mo fẹ́ràn. Kí ló dé tá a fi fẹ́ràn Jákọ́bù tá a kórìíra Ísọ̀? Ísọ̀ gọ̀ kò gbọ́n, ó ta ogún ìbí ẹ̀ torí ohun tó fẹ́ jẹ lónìí. Ohun tí a bá wa sọ láàárọ̀ ènìyàn lọ jẹ́ ọlọ́gbọ́n ọmọ. Má torí adùn ẹni yìí kò sọ ọgọ́jọ́ lànà.
Be careful of what you are trading today. Don't trade precious things of tomorrow because of what you will eat today to matter. Judas traded eternity for 30 pieces of silver. What are you trading? And be careful. Don't make a decision when you are hungry, when you are angry, when you are tired, when you are desperate, and when you are depressed. Every of your judgment at that point in time will not be correct. Àṣìṣe tí ń sọ ṣe má jẹ́ ń dáwọ́lé. Ó yá sọ bí àdúrà. Má gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè. Irú àṣìṣe tí ń sọ ṣe. Olúwa má jẹ́ ń dáwọ́lé. Má jẹ́ kémi náà kó fi òní ba ọ̀la jẹ́. Ohun tí máa jẹ lónìí tí máa bìbìbìbì lọ́la tí máa pọ̀ tó máa gbá inú mi tí máa ṣú. Olúwa má jẹ́ kó bá mi. Gbàdúrà. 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 Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Gbàdúrà yìí o. Ohun tó máa jẹ lénìí tó máa fún ẹ problem lọ́la. A ṣe bẹ́ẹ̀ délé wa lọ́jọ́ kan. Mo ní ọmọ kan ó bá jẹ kéèkì. Ó máa jẹ kéèkì yìí o. Bó ṣe ń jẹ kéèkì yẹn ló ń jẹ icing sugar. Ló ń gbé Fanta lé. Ó jẹ. Nígbà máa dọjọ́ kẹta ó lọ toilet ó lọ bí 1 hour ló ń gbé. I cannot pull. Wàá pull. Ohun tó jẹ́ ń jẹta olókóba ilé. Ìwọ náà ronú ohun tó ṣẹlẹ̀ sí ọmọ mi yẹn. Ohun tó jẹ lálẹ́ àná ṣé kò ní kó bọ̀ ọ̀la ẹ̀ báyìí. Ohun tó jẹ mọ́jú àárọ̀ yìí ṣé kò ní bọ̀ ọ̀la jẹ́. Bẹ̀rẹ̀ sí ń bá Ọlọ́run sọ̀rọ̀. Ohun tí mo fẹ́ jẹ lénìí tó wù mí jẹ má jẹ́ kó bá mi lọ́la. Bá Ọlọ́run sọ̀rọ̀. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Bẹ̀rẹ̀ sí ń gbàdúrà. Òun máa dá wọn létí máa gan lọ́dọ̀ rẹ̀ o. Òun máa dá wọn létí máa dẹni kọ sí ilẹ̀ o. Òun máa jàre o Jésù màmá jẹ́ ń dá wọn lé. Òun máa darí o Jésù màmá jẹ́ ń dá wọn lé. Jésù Olúwa wa. Àmín. Gbàdúrà kẹta yìí. Olúwa kan ní ọba olùtùnú tù mí nínú. Tù mí nínú o. Tù mí nínú o. Ọba olùtùnú tù mí nínú. Nígbà tí ìdánwò bá dé o. Bí ìdánwò bá dé ó fẹ́ kó nígbàgbọ́ kọsẹ̀ ni. Olúwa tù mí nínú ní àkókò ìdánwò. Wọ́n ní bàbá aládùúrà kan ní Jésù nígbàdánwò. Gbàdúrà fún mi. Kèmi má bá ṣẹ̀ ọ́. Kì í sì ṣàkólọ́. Bàbá ṣiyèméjì kó bójú wo mi. Kẹ̀rù tàbí ṣáájú má bí mi ṣubú. Báyé bá sì fà mí sínú adùn rẹ̀. Gbọ́ mi, o fẹ́ gbàdúrà. Olúwa gbàdúrà fún mi ní ìgbà ìdánwò. Gbọ́ mi o, be careful what you are trading today so you don't trade your tomorrow. Bí yàbá ń jẹ́ lè ní rọ́jú tó bá jẹ́ pé ìsọ̀rọ̀ ju oró ẹbí lọ́jọ́ ẹ̀sà tí àwọn kò ní lose ogún ìbí ẹ̀. Olúwa ẹ̀mí àti rọ́jú ẹ̀mí àti dúró tí ò pín Olúwa fi fún mi. Agbára tí ń withstand èjì, agbára tí ń withstand ìdánwò, agbára tí ń fi àyà rán ìdánwò. Olúwa gbé wọ̀ mí àdúrà. Bíbélì sọ nínú ìwé Jákọ́bù ní ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi àyà rán ìdánwò. It is not easy. The power that will sustain me to the end. Give it unto me in the name of Jesus. Begin to pray, begin to pray. Má gbàdúrà. Agbára mú mi dúró, mú mi dúró. Mú mi dúró dópin. Bàbá o, Jésù Olúwa mi. Olúwa mi o. Mú mi dúró dópin. Jésù Olúwa wa. Àmín. Olúwa agbẹ́yìnká láàárọ̀ yìí gbọ́ ọpẹ́ wa. Àmín. Ògo ni fún orúkọ yín. Àmín. A ti fúrúgbìn ọ̀rọ̀ náà. Ó ní kọ́ ọgbọ́n lára ìsọ̀.
Bàbá, ẹ̀mí àti kọ́gbọ́n ìmọ̀ àti òye nínú ọ̀rọ̀ yìí, ẹ̀mí náà yóò balẹ̀ ẹnì kankan wa. Ní ìkóríta ìdánwò, Olúwa jẹ́ ká yege. Má jẹ́ àfòní ba ọ̀la jẹ́. Ebi tó pa wá lónìí, má jẹ́ ó jà wá ní olè ọ̀la. Wọ́n máa ń fi búrẹ́dì kó ènìyàn lómi ọbẹ̀ jẹ. Olúwa má jẹ́ ó jẹ́ ìpín wa o. Ẹni máa fún ẹ ní àsáró tá gbògo lọ́wọ́ ẹ, ò ní pàdé ẹ̀. Ẹ̀mí ìkíyèsára kó wọnú rẹ lọ. Agbára tí ń fa àyàrán ìdánwò ó balẹ̀ ọ. Agbára tí ń múni dúró dé òpin lórúkọ Jésù, agbára náà wọnú ayé rẹ lọ. Ò ní kábàámọ̀, ò ní sọ ọ̀run rẹ nù. Àṣẹ ọ̀run ṣèdìdì ẹ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Offering time. And let the blessing of the Lord come before him with thanksgiving, with their tithe and their offering. Abraham blessings are mine. Abraham blessings are mine. I am blessed in the morning. I am blessed in the evening. Abraham blessings are mine. Although Abraham blessings are yours, Abraham blessings were supposed to be transcended to Esau, but Esau sọnù nítorí oúnjẹ. Ẹlòmíì, owó tó yẹ kó dá church báyà àti ìdá mẹ́wàá, ó ti ń ṣírò owó ọbẹ̀ mọ́, àtúnyọ kò ní pé. Ó dẹ̀ ń fẹ́ Abraham blessings. Give your tithe and offering sacrificially. Begin to bless it wherever you are. Heavenly Father will bless you for your children that have put before you their tithe, their thanksgiving, and their offering. And for those that are doing it online too, we say you will bless them in abundance in the name of Jesus. Amen. The Lord Almighty will replenish you. He will water you, because the Bible says he who waters shall be watered himself. Every area of your life where you experience drought, the rain and the dews of blessing will fall upon those areas in the name of Jesus. You will be called blessed of the Lord. So shall it be. Amen. In Jesus' mighty name we have prayed. Amen. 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 In Jesus' name. Let us end the service. Begin to commit the week into the hands of the Lord. Lord, I thank you for this morning. Begin to pray silently. I bless your holy name for the word of the Lord this morning. I commit this week into your hands, O Lord. Everything I will do this week, let my steps be ordered by you, Holy Spirit. My badwa, Olúwa dárí ọkàn mi, tọ́ ìṣiṣẹ́ mi, má jẹ́ ṣìrìn, má jẹ́ ṣìṣe, má jẹ́ ṣẹ̀ṣẹ̀ pé, má jẹ́ ṣìwàwù. Ògo rẹ wà ní ọlá rẹ, jẹ́ kó dàpọ̀ mọ́ ayé mi. Bàbá Olúwa sọ. Remember Saturday's Good Morning Jesus Revival. Commit that program into the hands of the Lord, that God Almighty should manifest himself in that program. April 2nd, we're going to gather again for Good Morning Jesus. Bring your prayers to an end. In Jesus' mighty name we have prayed. Amen. Orí ọ̀fẹ́ ti bàbá, orí ọ̀fẹ́ ti ọmọ, orí ọ̀fẹ́ ti mímọ́, àṣẹ ọ̀run kó gbàdé àdúrà. Bí a ti lọ máa bá wa lọ, ojú ìmọ́lẹ̀ rẹ̀ kò mọ́lẹ̀ sí ọ lára. Kí Olúwa kí ó gbé wa ní ọjọ́ ìpọ́njú. Orúkọ Ọlọ́run Jákọ́bù kó dáàbò bò wá, kó rán ọ sí wa láti mímọ́ rẹ̀ wá, kó tì wá lẹ́yìn láti Síónì wá, kó rántí ẹbọ rẹ̀ wa gbogbo, kó sì mú gbogbo ìbéèrè wa ṣẹ. Bí a ti ń lọ, ọ̀run kó máa bá wa lọ. Ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ayọ̀. Ayé wa yóò ní ìtumọ̀. A ò ní ṣi ẹsẹ̀ gbé, a ò ní ṣìṣe, a ò ní ṣìrìn, ọkàn wa balẹ̀, iṣẹ́ wa lórí àwọn ọmọ wa a ò ní kábàámọ̀. Àlàáfíà Ọlọ́run á máa bá a gbé títí. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín. Mẹ́ta ńlá sí ògo Ọlọ́run wa. Hallelujah, hallelujah, hallelujah. Hosanna, Hosanna, Hosanna. Iye.